Give a blessing to the king of kings. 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 Give a blessing to the king of kings.
yesterday, Welcome to our meeting. Ra mi mo sokale
àwa èèyàn fẹ́ máa bèrè tirẹ̀. Jésù, ìwọ ìwọ là ń wò. Mélòó ló ń wojú Olúwa láàárọ̀ yìí? Jésù, ìwọ ìwọ là ń wò. Àdìlérí rẹ mú. Àdìlérí rẹ mú. Pé ìwọ yóò wà láàrin wa. Pé ìwọ yóò wà láàrin wa. Tó péjọ lórúkọ rẹ. Tó péjọ lórúkọ rẹ. Níbikíbi tí a bá wà, ẹ̀jẹ̀ ká ju ọwọ́ wa sí Ọlọ́run. Ọlọ́run tó ga jù wá lọ, ó ń wò wá láti, ó ń wò wá bẹ́ẹ̀ yẹn, ó ń wò wá bẹ́ẹ̀ yẹn, ó mọ àwọn èèyàn tí òun ó pinre fún. Kò dẹ̀ ní sí ẹnikẹ́ni tí ò ní pinre fún. Ẹ bẹ̀rẹ̀ sí yín, nítorí pé Ọlọ́run ń gbé nínú ìyìn. Ọlọ́run wà lórí òkè yìí. Ọlọ́run ó ń bá iṣẹ́ rẹ̀ lọ. A yìn a darapọ̀ mọ́ àwọn àgbàgbà 24. A sọ wípé ìwọ ni ògo àti ọpẹ́ yẹn. Jésù Kristì, ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. Ògo àti ọlá ló yẹ yín. Ṣé a ti ṣetán láti yin Ọlọ́run àlàyé lógo láàárọ̀ yìí? Ẹni tó bá ṣetán, ẹ jẹ́ ká kí aleluya. Wọ́n wá sọ pé Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. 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 Ọba tó ní ọwọ́ mímọ́. Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Ìwọ ló sì tún ní àyà funfun. Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Nígbà ìjì ayé pàdé o. Bàbá mi máa ń bọ Màsátọ̀ wá o. O ní dákun gbà mí, dákun gbà ayé mi yílá o. Kábíyèsí, àsọ́fíjù mo mọ orúkọ rẹ. Kí ló ń tó dá ọlọ́kọ̀ rú o? Kò má ṣòro Fẹ́lẹ́dúnmarè. Kábíyèsí, o ní ṣàtìgbà kan ṣàtìgbà Jésù ìgbà o. Ọ̀rọ̀ rẹ̀ adayọ̀, ọ̀rọ̀ rẹ̀ adayọ̀ wá ká. Everybody say lẹ́yìn Jésù o. Lẹ́yìn Jésù kò sẹ́ni kan o. Ọba mi wá lọ́ba tí mò ń sìn. Ọba mi wá lọ́ba tí mò ń sìn. Bàbá ọmọ ma ọ́, ọmọ ma ọ́, ọmọ ma ọ́. Àdúrà mi gbà ó, Jésù mo bá a yí. Àwọn mélòó làdúrà wọn bá àìsàn bẹ́ẹ̀? Àdúrà mi gbà ó. Kò ṣe bàbá. Àdúrà mi gbà ó. Kò fòkàn fún wọn o. Àdúrà mi gbà ó. Jésù mo bá a yí ó. Ijú ayọ̀ dà. Àdúrà mi gbà ó. Jésù mo bá a yí ó. Àdúrà mi gbà ó. Kò ṣe bàbá. Olúborí. Àdúrà mi gbà ó. Ọlọ́run olúborí o. Àdúrà mi gbà ó. Jésù mo bá yí ó. Wọ́n wá sọ pé ṣé ìrọ́lùwá o. Abẹ́yí òrólù. Ọlọ́run olúborí o. Àsọ̀rọ̀ máa yẹ̀. Àsọ̀rọ̀ máa yẹ̀. Ṣé ìrọ́lùwá o. Ìjọ ẹ̀dà. Ṣé ìrọ́lùwá o. Abẹ́yí òrólù. Ọlọ́run olúborí o. Àti ìrìnà. Ló ṣiṣẹ́ àtiṣẹ́ ìyá. Àsọ̀rọ̀ mọ́yà. Ṣẹ̀rọ̀ olúwa o. Inú ilé ni mo wà tí mo kó kìkì. Akiri ìṣoré. Akiri ìṣoré. Aṣoré kiri. Aṣoré kiri. Bàbá mà kú iṣẹ́ o. Àwọn ogun ọ̀run bẹ̀rẹ̀ sí pínre láàrin wa báyìí. Ẹja fijó gbà. Ẹja fayọ̀ gbà. O ní nínú ilé ni mo wà. Tí mo gbó kìkì Jésù. Ayérayé. Àìsísọ̀rẹ́. Bàbá mi o.
wípé ọlọ́run àfílà. Tí mo sọ pé ọlọ́run àfílà, ọlọ́run àfílà, ọlọ́run àfílà, ọlọ́run àfílà. Èmi kò jẹ́ gbàgbé rẹ̀ o, ọlọ́run àfílà o. Kò jẹ́ gbàgbé rẹ̀ bàbá. Ọlọ́run àfílà o. Ọlọ́run àfílà. Ọlọ́run àfílà o. Ọlọ́run àfílà. Ọlọ́run àfílà. Èmi kò jẹ́ gbàgbé rẹ̀ láyé. Ọlọ́run àfílà o. Ọlọ́run àfílà. Ọlọ́run àfílà. Ọlọ́run olúborí ẹṣẹ́. Ọlọ́run àfílà. Ọlọ́run olúborí ẹṣẹ́.
rẹ ṣọ mi o ọmọ sọpọ o ti o ba mi lẹbu o lọdun titun a jẹ ko ṣẹlẹ si ni o baba sọ pe ma jẹ kawọ lori sọkun ma jẹ daṣọ ọfọ mora ogun rọju jẹ rọju mo ma ma jẹ o jẹ ti tèmi àlàáfíà wípé ni mo fẹ títa mi lọrẹ jẹ ìrìnà jẹ ìrìnà bàbá wá ṣe mi lógo jábọ ọlọrun mi jábọ. Fírèsì mi ṣàpínlẹ̀ lọ́dún tuntun. Mama jẹ́ kọ́rọ̀ mi já sófo ọ̀dọ̀ rẹ̀. A bàbọ̀ ọlọ́run mi jábọ̀. Ìyá Júdà. Kìnì ń dé ẹ̀yà Júdà. Ayérayé nínú ayérayé o, àdàgbà máa bàrọ̀ oréyé. Bíbélì wípé tí Olúwa nílé àtẹ̀kùn rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé wọn kalẹ̀ lórí àwọn ẹ̀ṣọ́ mi. Tẹ́ni yóò gorí òkè Olúwa lọ, tàbí tẹ́ni tí ó dúró bíbí mọ́ rẹ̀, ẹni tó ní ọwọ́ mọ́mọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkọ rẹ̀ sókè sí asán, tí kò sí búra ìtọ̀, òun ni yóò rí bùkúpá lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ lọ́rùn ìgbàlá rẹ̀. Àwa ni irú àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí rẹ̀ lọ́run Jákọ́bù. Nítorí náà gbé orin yín sókè. Gbogbo wọnú ilé wa nítorí náà ó ń gbọ́ ọgbọ́ yìí òun ló ti wà níbí ó ti wà lórí òkè àbílà sọ pé ó jẹ́. Ode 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 ode
Jesu nina aye mi. Ewo Jesu nina aye mi. Ewo wo Jesu to da bira. Ewo Jesu to da bira. Ewo Jesu lori oke yi. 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 Ewo wo Jesu to se bebe. Ewo Jesu to se bebe. Ewo Jesu to se bebe. Ewo Jesu to se bebe. Ko ba ti ba o se so wi pe o ti ba mi se. O ti ba mi se. Olutunu mi lo je I
jaga mi roru eru mi si fun yellowi o ni sono ilado hero wa wura o ni kola re wa si oko mi fe bibeli wi pe awon to gbekele oluwa yo dabi oke sioni ti a ko le si ni idi bi ko se gboduro ti laila bi oke nla ti Jerusalem ka be ni oluwa ye awon eniyan re ka lati sisi yi lo ati titi laila nitori ti opo awon eniyan buburu ki yo ba le pin awon lododo ki awon lododo ki o ma ba fi owo won le ese oluwa sere fun awon eni rere ati fun awon ti aya won duro sisi bi o se ti ru awon ti o ya si ipona wiwo won oluwa yo je ki won lo pelu awon oni ise ese sugba alafia yo wa lori israeli yo wa lori aye mi yo wa lori aye yin yo wa lori ile yin yo wa lori oko te gbadan wole lati sisi yin lo ati sisi lai lai oni segun lawa e ba mi so wi pe jesu ara ni da olorun olugori wa nibi yi oro I'm going to follow the local.
One day I fought my mother. Oji gbada ti ma fa wo awon awo ti ma bo fo ti ma bo fo ti ma fo se ma wa wo ye. Ki lo ruko won eleta. Awon abo eleta. Eleta. Ati bi jeun ikan ti ta do je tin dogun to tin rust bayi. Ba pe atoda be ati ayonu be wo e na ma je mama na. Alejo kan de won wo ka wo kan na bo. Oni la fo gbogbo awo yi. Today we are. Tani kan ba wa toju mi lonu le ori la fo awo. A ku awo be lati bere odun. Awon wa fa bo eleta jeun. Awa di pe so alejo na ma fi to ba na je nu le awon onile a ma fi keje o ojo ni la ba je o ojo na wa ya yu awo teni fun mi papa ti fo ti fun o papa le pa wo na ma fi je o so awo je o kama konje konje to kan re oba ko won lo lo be ni awo bi plastic je o mama re wa se so glass gbogbo awo ni aye lo wa so glass papa ti ara o ma wo glass o ma wa wo o si gbọdọ fi jẹun ni wọn gbọdọ be ku tẹnu le yin awọn ti ẹni ọmọ fi jẹ gbọdọ jọlọ gbọdọ fi jẹ wọn ọmọ la si laarọ yi wọn jẹun nu rẹ lẹni lorúkọ jésù ọgbọlọlá jẹun ọgbà jóye jẹun ọgbà wọn aláṣẹ jẹun wọn ni ó kú tálákà dìde lórí akitan ó mú jókòó pẹlú àwọn ọmọ aládé ọlọrun ló ń jẹun wọn ti ẹni kó lè ṣe náà ló lè ṣe ọgbẹ ni fún ọlọrun lókè ọrọ ẹni sùúrù ìfowópamọ́ Mommy, ne? Mommy said, but a lot of women know. So, I just had a yap up on it. So, no hurry in life. I beg on it. Slow and what? And steady wins the race. SNS, relay 100 meters. About the slow and steady, rather than that. Not 100 meters. I want relay, you know. Ti won fa yin sinu CB ti won wa ni ko ma sare if you are not steady your heart is not steady if you are not slow if you are too fast so to pese meji eyin re ti fo if eyin ba ti fo the race e pari si so it must be slow and steady already Musa photo won Musa awon ye ti o Musa sọ̀rọ̀ báyìí àtinúwá lẹ̀rẹ̀ fọ́tò ni àlẹ́ àtinúwá kọ́ lẹ̀rẹ̀ fọ́tò àní kámẹ́rà ní o àní o tún ti yàn mí ọlọ́run ní sí ọlọ́lúyà you see you just force to smile but now you are in the presence of the one who can solve your problem more than Buhari can more than Ajimobi can so whatever you want to receive from God he said I will enter his gate with what I will enter his gate with what so that means you must come happy if you want to leave his presence with joy ọpọlọpọ orí èbó náà mọ túmọ rẹ ìgbà kọjọ nìkan kan ní ogun kọmọtì ogun akọmọtì ni mo wí ogun awọn akọmọtì ogun akọmọtì what is kọmọtì go out ogun kọmọtì wàhálà àti ẹni yòókù lálàlálà. Oh,
You have trusted this man and this marriage that it will go through.
And you have gotten to the point that you don't believe that it could be truncated. But suddenly, probably after introduction or anything, as you prepared for the wedding and marriage anniversary, calamity struck and everything was aborted. If you have you are the culprit or the victim, come out. You've been involved before. And this introduction, you've done your introductions, you've done Kelly Thomas Lane introduction engagement, and suddenly the man took you turn. Temi Dayo International ile-ise photo ati video toto gbangba sun loye ni se ku ti mo pe en t'Olorun Oba mi pe loyan lo se logo Olorun Oba mi lo fi se photo ati video lo fi ran Temi Dayo on lo se de won lade eya de yi Temi Dayo International abinibi yato sability ejo ka ya photo ko mole rekete abi video ko ku oni toni balu balu ile-ise Temi Dayo International on lagbade fun bo si mo pe ade ori oke ojo teyekeye Temi Dayo International won ti gbiregejige won ti jawo olubori fun gbogbo ayeye te ba fe se Temi Dayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number won ni 0795634201 tabi 0743261 9435 Temi Dayo International aworan la o mo ya ani yawere.